Ẹ̀lẹ́ ń bẹ̀ o, ẹ̀yin tèmi, a kú bójú ọjọ́ ṣe rí o, ọdẹ ọdún bí. Èmi náà ni olórí Abímbọ́lá. Ẹ jẹ́ ká jọ wo òwe yìí. Orí ètò Yorùbá Láṣà ni mo wà. Ẹ jẹ́ a jọ wo òwe yìí. Àwọn àgbà bọ̀ wọ́n ní àfòmọ́ ò ní gbòǹgbò, gbogbo igi báyìí ní ń bá tán. Àfòmọ́ wọ́n ní kò ní gbòǹgbò, gbogbo igi pápátá ló máa ń bá tán. Kí ni àfòmọ́ yẹn gangan gangan? Àfòmọ́ jẹ́ ewéko ló jẹ́, ewéko. Ó wá máa so mọ́ àwọn igi míì káàkiri. Ewé ẹ̀ fẹ́ rí wẹ́rẹ́. Ìdí àṣẹ ṣùkùtù tó bá ti wà lára igi, ohunkóhun ló lè so mọ́. Ó lè so mọ́ bí àwọn nǹkan ọ̀gbìn gan, tó jẹ́ àwọn nǹkan ọ̀gbìn tó jẹ́ bí àwọn igi bí ọsàn, bí máńgòrò, ó lè wà lára ẹ̀. Nígbà yẹn tá a máa ń tẹ̀lé àwọn màmá, àwọn bàbá wa àgbà lọ sóko, wọ́n máa ń jẹ́ ká mọ̀ wípé àfòmọ́ yìí bó bá ti pẹ́ jù lára igi yẹn, ó lè ba igi yẹn jẹ́. Torí bó ṣe ń jẹ́, ó máa jẹ́, òun ò ní gbòǹgbò, ara gbòǹgbò igi yẹn ló ti máa rí gbogbo nǹkan aṣaralóore tó yẹ fún koríko tó máa fi dàgbà. Ara igi mìíràn lòun ti máa gbà á. Ara igi tó dúró sí yẹn, tó bá dẹ̀ tí táyè bá wá gba àfòmọ́ yẹn, á ti bẹ̀rẹ̀ sí ní àwọn ìdí míì lẹ́gbẹ̀gbẹ́ káàkiri. Tó jẹ́ pé orí igi míì kìkì àfòmọ́ ló máa wà ńbẹ̀. Wọ́n á ti sọ di nǹkan titi wọn. Tẹ́ bá gbójú sókè, tẹ́ bá wo orí igi míì, àwọn tó máa ń lọ sí oko dáadáa, igi míì báyìí àfòmọ́ ti gba gbogbo ara ẹ̀. Tó jẹ́ pé ní igi yẹn á bẹ̀rẹ̀ sí ní, igi yẹn gan kò ní, bóyá igi tó yẹ kó yọ àwọn èso ni, tó yẹ kó ní àwọn èso, kò ní sèso kankan lára ẹ̀ mọ́. Àfòmọ́ yẹn ó máa jẹ́ kanlẹ̀. Ǹjẹ́ tí wọ́n máa fi ń sọ̀rọ̀ gan pé tí wọ́n bá fi irú ẹ̀ pa òwe fún yàn pé àfòmọ́ mà ní lágbájá tó wà nínú ìgbésí ayé ẹ̀, ó wá bó ṣe máa yẹra fún un. Wọ́n ń sọ fún ẹ wípé kòkòrò ajẹnirun ni lágbájá tó wá bá ẹ lálejò yìí. Tí gbogbo ẹ̀ ò bá tán, kò ní dẹ́yìn bọ̀. Wọ́n fi ń sọ fún ẹ wípé ní kó yá tètè mọ bó ṣe máa sọ̀rọ̀ ara ẹ sí. Nítorí pé àwọn ọ̀rẹ́ mi àfòmọ́ ni wọ́n. Àwọn ìbátan mi àfòmọ́ ni wọ́n. Ìgbà tí wọ́n bá dẹ̀ ń dùn nìkan, tó ń dùn fún ẹ nìkan ni wàá rí wọn. Ìwọ jẹ́ kó kù díẹ̀ káàtó, wọ́n á ti fò kíá, wọ́n ti lọ síbòmíì. Wọ́n tẹ̀lé máa lọ gan, wọn ò ní dágbére fún ẹ pé àwọn ti lọ. Tí wọ́n bá parú òwe bẹ́ẹ̀ fún yàn pé àfòmọ́ mà ní lágbájá, àfòmọ́ tí ò ní gbòǹgbò, gbogbo igi ní ń bá tán. Gbogbo àwọn igi á máa bà wọ́n téètéé á lọ dúró sára wọn. Tí wọ́n bá ti rí àfòmọ́ lára igi lóko àwọn àgbẹ̀, wọ́n á fi àdá, wọ́n á fi jábọ́. Nítorí pé ó máa ba igi yẹn gan, ó máa ba igi yẹn jẹ́. Ó máa ba igi yẹn jẹ́. Ojú ò ní tì wá o. Èdè Yorùbá ò ní parun o. Olórí Abímbọ́lá sọ wípé ire o.